Akíndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ náà lórúkọ mi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àti àyànfẹ́ mi pé kú ọjọ́ méjì mẹ́ta. Ó yẹ ká ka ìwé mi lẹ́yìn ìgbà tá a ti parí Àjàló lẹ́rù, ṣùgbọ́n mo sọ pé ọ̀pọ̀ èèyàn sọ fún mi pé ó yẹ kí àparí inú wà lórí ìkànnì yìí. A ti kà á tẹ́lẹ̀, a ti jọ gbádùn rẹ̀ tẹ́lẹ̀. Ó dùn ju kọ́mọ̀sí lórí ìkànnì yìí lọ. Ó ní ìdí pàtàkì tí mo fi kó kúrò níbẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n báyìí wọ́n ní kí n dákun kí n dábọ̀ kí n bá wọn tún àparí inú kà. By popular demand ni o, by popular demand àparí inú láti ọwọ́ Kọ́lá Òní. Lẹ́yìn tá a bá kà tán a bọ́ sí ìwé mi. Orí kìíní, ará ọ̀run ọ̀sẹ̀ tí a sọ. Ará ọ̀run ọ̀sẹ̀ tí a sọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì kárí, kájọ gbádùn rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀sán ganringanrin ọba mákin lóòrùn aago kan ọjọ́ àlàmísì, ilé Ẹdúnjọbí níwò olódò ọba ọmọ Àtẹrìngbọ́lá, àdán òfò, òbí ọ̀rọ̀, igbá kan òlùkejì, kẹ̀kẹ́ pamá tí òró lẹ́nu. Gbogbo àwọn èèyàn tó wà nínú ilé dákẹ́ tán, wọ́n tún dá kẹ̀kẹ́ ògùn. Ọ̀ràn tó bójú ńlọ bá mú, àtọmọ ọwọ́ àtìrákòrò àti gbogbo màjèsín pátá. Kò sẹ́ni tó gbìn, kò sẹ́ni tó gbìn. Ọmọdé a máa fọ́ni lójú. Gbogbo wọn jókòó sí pálọ̀, wọ́n ń wò rírí ayé. Ìdòwú, màmá Adédòkun ti ń rọbí láti ìdájí. Wọ́n ti ń rómira, wọ́n ti ń rẹ́jẹ̀, ṣùgbọ́n ọmọ ọ̀wáyé. Pé ó ti ń rọbí láti ìdájí kọ́ ni kàyéfì. Torí àìmọye ló ti fi àkókò tó ju tiẹ̀ lọ rọbí tí wọ́n sì tún sọ̀ láyọ̀. Nbí títí ẹ ti légbá kan jọ̀rin lọ ni pé kò jára ayé kò jérò ọ̀run. Bó ṣe ń dákú ló ń dájí, bó ṣe ń sunkún ló ń dárò, bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ tó lápẹrẹ. Látàárọ̀ ni Sàbìtì tó jóbìnrin tó kù lágbà tí ń fura sọ̀rọ̀ Ìdòwú. Ìdòwú sọ pé ó ń rẹun láti inú wá. Ó ní àyà ń sọ kìkìkì, ó sì ń là gàràgà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní tẹ́lẹ̀ rí òun ti ń là lákàlà. Òun rí ìrékòrí lọ́jọ́ ran, bíi kó ń ọmọ lúwẹ̀ẹ́ lójú agbami, kó ń ọmọ jẹun, kó ń ọmọ rí òkú, kàntankàntan, jágbajàgba, rándanràndan lójúfín. Ó ṣe múrílà gbébo adìẹ fi ráwò dìsà. Sàbìtì ọ̀sẹ̀sẹ̀ mọ́ sábíàmọ́, ó gbé kété omi rùdòwú pé nígbà tí ọba fi yún dò lẹ́ẹ̀mẹ́fà ẹ̀jẹ̀ rí ó ti yọ. Ìdòwú ò lè ta pótú, kọjọ bíbẹ̀ kọjọ títàn ni wọ́n fi gbé kété omi rù ú. Ẹkú fọ́ kété wà níta báyìí. Ìdòwú wà nínú yàrá tí wọ́n ń fẹ́ lójú tí wọ́n ń fẹ́ ní mú. Ọ̀wù èyí mọ̀ kọ́ yọyọ o. Ǹjẹ́ ayé ò ti yé sọ̀rọ̀ Ìdòwú báyìí? Àbí ohun tó yẹ kọ́ wọ́n bóró ṣe wá ti pọ̀n mẹ́rù kọ́? Ayé mọ̀ kúkú lé o. Ayé fẹ́lẹ́, ayé nípọn, ayé fúyẹ́, ayé wúwo. Wọ́n á ní àlàsí kolókolò máa rọra sí, àlàsí kolókolò máa rọra sí. Láàrin ìkà, láàrin ọ̀tá ló gbé kọ́lé, àlàsí kolókolò máa rọra sí. Ṣé bí àlàsí kolóko rẹni ti kìlọ̀ fún tiẹ̀ pé ó mú létí kà kọ́ máa rọra. Ọ̀rẹ́ ni fà á létí. Sobí àti ẹ̀ ò tí ì dégbò tí wọ́n fi ké sólúgàn be. Bóyá ni ti Ìdòwú ò tí ì bọ́ sórí. Àfàìmọ̀ lọ́mọ yẹ tí ẹ̀ ò tí ì rìn òwò ọjà. Ó kù Ìdòwú sínú yàrá, ó kù Sàbìtì, ó sì kù Láàní tọjọ́ kọ wọn. A kì í fárí lẹ́yìn olórí, òun ní nǹkan làájẹ́ ó ṣe é. Àwọn tó kù rọ́ọ̀dì jọ sí pálọ̀, wọ́n rọra jọ síbẹ̀, wọ́n ń gbin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣèbí tẹ́lẹ̀ wọ́n ń gbọ́ egbe Ìdòwú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nísinsìnyí wọn ò gbọ́ nǹkan kan mọ́ láti inú ilé. Gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ bí omi inú kété. Wọ́n pẹ́ bí alẹ́ kan àárọ̀ kan. Wọ́n fẹ́rẹ̀ẹ́ tó ká fẹsẹ̀ rìn láti Ìwòdé Lálópọn. Láriwo ọmọ tuntun bá sọ nínú ilé. Ìwọ̀nba làwọn èrò pálọ̀ lè yọ̀ mọ́ ayọ̀ abara tíntín. Kọ́lọ̀ ń gọ́mọ̀ sórí ẹ̀dẹ́ fún ni. Wọ́n ti gbóhùn ẹ̀jẹ̀ ọ̀run, ó kù ti Ìdòwú. Àfi kó lódùmarè ọjọ́ kọ́mọ̀ sórí ẹ̀ láàbọ̀, kọ́mọ̀ fìkan gbà kan, kọ́mọ̀ fún Ìdòwú lọ́mọ ẹ lọ pè yá ẹ wá. Ńgbà tí wọ́n ti gbóhùn ọmọ tuntun, ó wu ẹnu àwọn tó wà ní pàrọ̀ tú díẹ̀. Àwọn kan ń kéwú,
àwọn kan ń ka sáàmù, bàbá kan ń pọ̀fọ̀, ó ń pògèdè, ó ń pàyájọ́, bẹ́ẹ̀ ló ń jatari tó sì ń tutù ẹ̀ kiri ilẹ̀ ilé. àwọn ọmọdé òrò tó ọ̀dà ṣe ọ̀là ṣe gbogbo nǹkan tó ṣe wẹ́n. àwọn tó wà nípa lọ́tún retí etí tó ń di ṣeṣere. ọ̀pẹ́ títí aboyún wa kọjá oṣù mẹ́sàn-án bí o. károdò kásùn, kí ni kára ilé ọmọ wí, kí ni kí wọ́n máa mu, kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru gànjọ́. àbí ìgbà mélòó lajá wa fi gbé egun. ẹ̀ẹ̀kan náà ni Sàbìtì bẹ̀rẹ̀ sí pariwo Ìdòwú Ìdòwú Ìdòwú. láàní tí ẹ ti bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀, ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, àìgbọ́kú ẹdán, àìgbọ́kú rẹ̀lẹ̀, ẹnìkan ìgbọ́kú ilé àfikọ́ sá. Ìdòwú lajú ẹ, ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà, adìẹ ìtẹsẹ̀ ìkú. kò sáyẹ ẹni tí ọ̀ká sókè nínú gbogbo àwọn tó wà ní pálọ̀. ara wọn wá sòó, inú wọn ń gbọ̀n pòó. àyà wọn ń ṣe tìlò. wọ́n ń dìde wọ́n ń jókòó. kọ̀pẹ́ gbogbo ẹ̀ tó ṣe wẹ́lo. ó ṣe sàá ní Sàbìtì bá fọ ohun arò láti inú yàrá. wọ́n bẹ̀rẹ̀ sí kí Ìdòwú ní mẹ́sàn-án mẹ́wàá. bẹ́ẹ̀ ló mì mí ẹ̀dùn tó ń sunkún bàlà. ń rẹ́ mú fẹ́kẹ́. Ìdòwú ẹ̀sọ́ ọmọdé ilẹ̀ dógó. ẹmọ́lẹ́gàn ọmọdé ìpele mọ́ níjó ogun ọba. igun orí àpẹ́ dìde, ogun ọba tó lọ. àkàlàmọ̀gbò síbẹ̀ lọ́rùn òsè, ẹni dìde ni, ogun ọba tó lọ. tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò nǹkan, kànnàkànnà tí ń bẹ lórí oró, ẹni dìde, ogun ọba tó lọ. à ń kí ẹ sà á, ìwọ lọ́ọ́ mẹ́ni ó kú, àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí, inú ẹ̀ ní tó gbé dodede. bẹ́ẹ̀ sì tún ni pé ọ̀rọ̀ burúkú kì í bá kúnlé. àwọn èrò pálọ̀ bẹ̀rẹ̀ sí jáde síta lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ìdòwú ti dewúrẹ́ jẹlẹ́jẹlé, ó dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ó dá láàmù tí jẹlẹ́gbẹ́ ògiri àbí o. Ìdòwú mọ̀mọ̀ ti darọ́ ọ̀run o. arọ́ ọ̀run ọ̀sẹ̀ tí a sọ, ẹkú rọ́jú bá gbẹ̀yìn ẹkú ewu ọmọ, kò sì ti di ìsín méjì. àtúbọ̀tán bíbí tàbí Ìdòwú ni kú ẹ̀yì. ẹkú ewu ọmọ ló ṣáájú, ìgbẹ́ ẹkú ìrọ́jú ni gbogbo rẹ̀ parí sí yìí. ẹ̀ẹ̀kejì sì tún ni pé bíbí ló ń gan bímọ tán lọ́lọ́jọ́ dé yìí. ẹkú ìrọ́jú gbẹ̀yìn ẹkú ewu ọmọ, àwọn èèyàn ò lè fi gbogbo ara yọ̀. eégún ti yí wọnú ẹran ti yí wọnú eégún, omi gbígbóná ti dàpọ̀ mọ́ tútù. aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ kejì nìdòwú wọlé. àwọn èèyàn sun bíi tótó, wọ́n ń sun bíi egbére, wọ́n ń sun bíi ẹkún eléjì. ọjọ́ kẹjọ ni wọ́n wá sọmọ tó fi ilẹ̀ lórúkọ. wọ́n sọ ọmọ ní Làsísì. orúkọ yìí ti kú ní à ń ronú sí. ikú tó bá ti lòpò nílẹ̀ kì í taré sá. orúkọ àmútọ̀run wá ní Àlàsí kolókolò máa rọra sí. Àlàsí kolókolò máa rọra sí. láàrin ẹ̀gún ló gbé dúró. Àlàsí kolókolò máa rọra sí. eléyìí kì í wá sí Àlàsí kolókolò sá o. Làsísì láwàní ni, ṣùgbọ́n n tó bá jọ ńlá fi wé hùn. ìkú ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lérí. ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ. láti ọjọ́ tí Ìdòwú ti jẹ́ ìpè Ọlọ́run ni òkú ti di tẹ́sàrún. Sàbìtì di ìyá Láìsì. ó ń tọ́jú rẹ̀ bí agbára rẹ̀ ṣe tó, ó ń tọ́jú rẹ̀ bí agbára rẹ̀ ṣe mọ. òsòdùmí ò lè jọ nísọ̀, ń ó sì ìyá ò lè jọ ìyá, ń ó ṣe bàbá ò ní lè jọ bàbá. pàápàá Sàbìtì bímọ tiẹ̀, èèyàn sì jẹ́ gbé tẹni ẹlẹ́ni rò kọ́ wá fa tiẹ̀ lọ́wọ́. mìíràn ń jó ni tó ń jó ọmọ ẹni, tara ẹni làákọ́gbọ̀n, tara ẹni làákọ́gbọ̀. yẹgbẹ́ mọ iye ọmọ ẹ̀. láàní sì rèé olóbìnrin púpọ̀ ni. ìwọ̀nba ni wọ́n sì tọ́jú ọmọ. mélòó ni wọ́n fẹ́ káràmásìkí. bíjó tiẹ̀ sì ń bẹ níkan àrọ̀ láàní gan ẹsẹ̀ ò sí. ìyá ní tọ́jú ọmọ. bọ́ bá wá dàgbà tọ́yànjú tán, àwa dohun àmúyangàn fún bàbá. adìẹ ni tí wọ́n fi ń ṣe fọ́rífọ́rí. ẹ̀gbọ́n Láìsì Adédòkun tó tún jẹ́ ọmọ ìyá rẹ̀ kọ́mọjú dára ẹ lọ. ìtọ́jú Láìsì
kì í sọ pé òun rí ọwọ́ tanku ló ń sán kiri Ìwó, bó sì ti ń gbé dúdú ló ń gbé pupa. Kódà bó bá rí aláwọ̀ fẹ́fẹ́ ìbágbé ó ń ṣe ọmọ gànfẹ́ kiri. Àgbà lọ àgbà bọ̀ ẹ̀ ní pé ìyá bẹ̀rẹ̀ sí í jẹ láìsí, kì í jẹun kánú, kì í raṣọ gidi wọ̀ sọ́rùn. Ó sà ń bá ìgbé ayé rẹ̀ bọ̀, òun gìrà gbélé ayé. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ ọ̀hànràn. Ó ń gbìyànjú, ó ń tiraka. Àìbínú bọ́lọ̀ ń bá ṣe dání. Bóyá torí pé ìyà méjì kì í jòkó gbẹ́ni o. Pé bọ́lọ̀ ń bá pani lórí afirùngbọ̀n dé. Tàbí pé ìyà lolùkọ́ àgbà tí kọ́ni lọ́gbọ́n. Láìsí gbọ́n. Ó solé agbọ́n mọ́rí. Ó sì tún lè jẹ́ pé torí pé ìṣẹ́ kì í pani ayọ̀ ní pààyàn ni. Láìsí yè ó fi yeye sọ́gbà. Nínú ẹ̀gún ni mọ̀rìwó ti ń ṣẹ̀ṣọ́. Nínú òfin ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ gbó sí. Nínú páká làwọn tí yọrí tó ti yan. Ńgbà tó yá làṣìṣe láwàní náà tójú bọ̀. Abókò rẹ̀ mọ́ra òun pẹ́ títí. Bọ́pẹ́ títí àdó nígbà aṣọ. Láìsí òró nígbà aṣọ ṣùgbọ́n ìyàtọ̀ ti ń báwẹ̀ àárọ̀. Bí ò tiẹ̀ tí ìsànmọ́nà fún ó ti ń sẹ́pẹ́rẹ́. Ìgbéni kọ́wèrè lọ́gbọ́n. Bó ṣe mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì ló ti sara gírí tó ti ń wá nǹkan pawọ́dà. Ẹni tí ọ̀rẹ́ ni pé yìí dágù. Apẹ̀rẹ̀ ihun, ìgbálẹ̀ fífá, àgbàro. Àgbàká ọ̀sán, kò síbi tí ọ̀gbà lágbára. Ọ̀lẹ́nìkan láàyè ọgbà, kò pẹ́ kò jìnnà. Láìsí jáde ìwé 6. Ẹlẹ́rù ti gbé níbi tó wúwo. Kò kọ ẹni tí yọ̀ọ̀bà kọfẹ́ báyìí. Abímọ́wò ni bàbá, ìyá ò sí láyé, ẹ̀gbọ́n ò wúlò, kò sára, kò sẹ́bí, kò síyè kan. Ó jẹ́ ọmọ ọdún 16 àti oṣù 6 lọ́jọ́ tó jáde ìwé 6. Láìsí tẹra mọ́ṣẹ́ kò káàárẹ̀. Ìgbà gbogbo ló ń gbàdúrà pé kó Olódùmarè ó rán aláàánú sí òun, kí ìyá òun náà ó má sùn lọ́rùn. Bóyá àkókò rẹ̀ ò tí ì tó ni o, kò ráláàánú. Ògún sì rí bóyá lọ́mẹ̀yìn. Ará ọ̀run ọ̀sẹ̀ tí a sọ, ó wá lé wẹ̀yìn kọ́mọ̀sẹ̀ tí a sọ rẹ̀ bí o. Lédè kan ìyá rẹ̀ tí ń bẹ lọ́run gbàgbé rẹ̀. Bí ó sì gbàgbé ẹ̀ á jẹ́ pé ó ń wò ó níran ni. Tàbí kó jẹ́ pé òkú ọ̀run kì í bára ayé wíjọ́. Láìsí ń jẹ̀yà rẹ̀ lọ ní pẹrẹu. Bá mi, ń ọmọ tí ì jẹun àárọ̀. Aago 2 ní sí ń lọ lù yìí, ebi ń pa mí gan-an. Ọmọ mi, ìwọ náà pébi. Ń ọba sí láyé ń kọ́. Ń ò tọ́ tí mo ti ń bọ́ gbogbo àwọn àbúrò mi. Láìsí a sì tún mú nínú owó tó ti ń tù jọ, a fi jẹun. Kò rọ́sàn ilé, kò róru oko. Iṣẹ́ ni bí aago. Ẹni tí ò bírú ẹni ò lè fẹ́ràn ẹni. Èèyàn tí ò bá kàwé ìwọ̀nba ló lè mọyì ìwé kíkà mọ̀. Adédọ̀kun ẹ̀gbọ́n Láìsí kọ̀ọ̀ká nǹkan kan. Pòròǹtù ní bàbá. Nínú gbogbo ilé kò sí ṣàkọ̀tún. Àrí ṣàkòsì. Kìkìdá ìṣàkúsà ló kún bẹ̀ porongodo. Àìmọ̀wé ni ọ̀jẹ́ kò yí ọ̀là sí wọn nínú pé ilé ìwòsàn làgbà láboyún lọ. Wọ́n á ní èwo làbùrọ̀ sọ́gbẹ̀gbẹ̀ dàrùn. Bí èèyàn bá mọ ibi tó lè náwó sí, kò gbọ́dọ̀ kó o fálágbe. Láti ọjọ́ tí wọ́n sì ti ń fa àwọn òyìnbó jẹun, kò bọ́ fọ́mọ wọn lọ́wọ́ rí. Àyàfi ti Ìdòwú yìí. Ọlọ́run sì lè ṣe kí ti Ìdòwú wá gbòdẹ́kun fún wọn. Àìmọ̀wé náà ni ọ̀jẹ́ kí gbogbo ilé ó lè gbárùkù ti Láìsí pé kó kàwé. Láìsí mọ̀wé ẹ̀gàn ní ẹ̀. Ọ̀gá lálágbà lágbo eégún. A kì í fewé kéwé joyè lẹ́yìn agogo. Kò sí ipò kejì rí. Wọn kì í bá yímíyímí dumí. Ìṣesí rẹ̀ kò wú àwọn ẹbí rẹ̀ lórí o. Kò yá wọn lára. Bọ́mọ̀wé àgúnlá. Bí ọmọ àgúntẹ̀tẹ̀. Afàìmọ̀wé ẹ̀sìn 25. Kọ̀rẹ́ ni bí léèrè wò pé ipò kelò ló ṣe rí. Kọ̀rẹ́ ni táwò bójó bí òjò. Bóyá ìmọ̀ kan ni Ọlọ́run lóye. A kì í gbọ́n kọjá ń tà bá mọ̀. Ó sì lè jẹ́ ìtanú. Ẹni títí ẹ ti jóná. Kò ní kọ̀ kí tẹlòmíì ó dẹ̀tù. Láìsí rọra ń bá ìgbésí ayé ẹ̀ bọ̀. Ẹni bá a lọ lọ́ bá a kú. Oúnjẹ àmúwá Ọlọ́run. Ó ń gbàwẹ̀. Ó ń gbàdúrà. Ọlọ́run sì ṣe é pírí lolongójì. A kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ẹni tí ò níyà kì í dégbò ẹ̀yìn. Láìsí kì í ṣàìsàn. Ẹran gbígbẹ kì í ṣèdè. Nínú gbogbo hílàhílo ayé yìí, Láìsí ọ̀rẹ́ nìkan o.
àfi bí ẹni pé kò ní ìbátan. olówó mọ bátan òbó lò sí tán ọmọ Monísọ́lá olówó mọ bátan òbó lò sí tán. ẹ̀yin òró lò sí èèyàn tọ́wọ́ ẹ̀wù tó yà léjìká o olówó mọ bátan òbó lò sí tán. ọwọ́ epo lọ́mọ aráyé ń bá nílá wọn kì í bá ní láwọ̀ ẹ̀jẹ̀. ayé ò rí ni nígbà sùn gẹ́dẹ́ jẹ́ o ayé ò rí ni nígbà tá a sùn gẹ́dẹ́ jẹ́ ìgbà tá a fẹ̀gúsí ṣe náà mọ̀ láyé rí. ayé ò rí ni nígbà sùn gẹ́dẹ́ jẹ́. ọwọ́ ẹni la fi tún wà rẹ ní ṣe. ẹni bá dákẹ́ tarẹ̀ ó bá dákẹ́. láìsí ń tuwó jọ pé kóun náà ó lè jẹ́yàn. ó ń ṣiṣẹ́ ó ń fowó pamọ́ ó ń ṣiṣẹ́ irin oúnjẹ ìjẹ́ ìlérí. láìsí ń bẹ bí aláìsí. láìsí ti tagun dáadáa nígbà tí yóò fi di ọmọ ọdún 17 àbọ̀. ọgbọ́n fò ó sì gún lẹ́yìn ijú. kò ga rárá ṣùgbọ́n ó kí lápá kí láyà bí ìró. ìyẹn ẹnu rẹ̀ dípẹ́tà díẹ̀ torí àìrí ìtọ́jú ní kékeré. ṣùgbọ́n ó ti ń gbìyànjú sí i lára báyìí. kíkún tí irun máa ń kún wọ́ nímú ní kékeré ti mọ́ lára. kì í ṣe irun mọ́lẹ̀ irun orí rẹ̀ rí jàǹtì ṣùgbọ́n kì í jẹ́ kó ta kókó. ojú ẹ̀ ti ń là ṣùgbọ́n kò la àlà sódì. ó ń fowó ra ọṣẹ ìwẹ̀ àti ìpara láti pa kòkòrò ara àti àpá egbò kéékèèké tó fẹ́ bà á láwọ̀ jẹ́. láìpẹ́ ọmọkùnrin yọ sọ bí iná orí ó dára bí ẹgbára. làṣìṣì láwàní àrímọ́ lè lọ àwòpadà sẹ́yìn. ẹni obìnrin kò lọ́nà tó bó púrú sẹ́kún. oníbélé yí ọ̀jọ̀kọ ẹni àti ìjálẹ̀ ẹni. ọmọ dá ọ dẹjọ́ ní tiwa síré láìsí òsè fọwọ́rọ́dà sẹ́yìn. ó ní sùúrù ọlá kíkanjú kò láfojúdi. kì í kọyín èèyàn kéré kì í fojú pààyàn rẹ́ kò rojú kò sì níwà páǹlé lọ́wọ́. wọ́n fọwọ́ síbi tọ́wọ́ gbé. ṣùgbọ́n o a kì í wáyé ká mọ̀ lárùn kan lára. ìjà gbóró lárùn Ìbàdàn. kájà káforò gbéni tẹ̀gbá aláké. kábọ́ni lóye ń tọ̀fà. owó òde ń tọ̀yọ́. mọ̀sùmọ́tọ̀ ní tèkó. ilé jíjó làbùkù ìsẹ́yìn. làṣìṣì lórí kankan. ti rán ẹ̀ ní ṣe kò sì fẹ́ràn yàn jẹ. ọjọ́ kan níléèwé ní gbogbo èèyàn mọ̀ wípé ọ̀bọ ọ̀gọ̀ tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe. gbogbo aráalé mi ẹ má pè mí ní láìsí ọ̀gọ̀ mọ́ o. àlàsí ọ̀gọ̀ ojú làǹtì fúnra wa. níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni lọ̀rọ̀ tá à ń wí yìí. gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ Báyọ̀ tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́ minú làwọn méjèèjì ní kíláàsì ọlọ́dún kẹfà tí wọ́n jọ wà. ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ ni wọ́n bá tahùn síra wọn. àwọn àtẹrun náà agogo máa jà bí wọ́n ṣe súnmọ́ra wọn tó. eré ni àwàdà ni àfihàn tó. alájà àgbùlà ní Báyọ̀. gbogbo àwọn tó ń bẹ̀ kó ní sùúrù ló ń bá jà. láìsí ti kọ́kọ́ ń wò ó kí tilé tiẹ̀ náà ó tó dé sí i. wọ́n ní kí wọ́n fi Báyọ̀ lẹ̀ kó tẹ́fẹ̀ẹ́nú ẹ̀. ká tó wí ká tó fọ̀ wọ́n ti dìgbò lóra wọn. Báyọ̀ fèrè gbọ̀n dáadáa. atare tiẹ̀ rẹ́ni tó ń díẹ̀ ṣe ju òbúrò láìsí lọ. ìjà ń ọ̀pẹ́ lọ títí tí Báyọ̀ fi fàgbà hàn láìsí. ó lù ú ó tún tọ̀ sí i lẹ́nu. ẹyẹ ọ̀sọ́kà wọ́n ti bára wọn níwájú òkúròrò tíṣà kan báyìí. ó ní kí wọ́n rojọ́. ẹjọ́ là á kọ́ a kì í kọjá ẹ wò sà. jẹ́jẹ́ mi ni mo jókòó sáàyè mi. Báyọ̀ bá bẹ̀rẹ̀ sí fi mí ṣe yẹ̀yẹ́ ló ń pè mí léléyìn jẹrà. mo sì ní kó fi mí sílẹ̀. mo lẹ́lẹ́nu rírùn ló láàmú ìyá ẹ̀. mo ní nígbà tí n ò ti kọjá àyè mi kí n wá sí tiẹ̀. sọ́bọ́ ni mo ká ìranù tó ń sọ sí o. mo ní aláyọ̀nu sọ ni kó fi tiẹ̀ sí tiẹ̀ ó tán o. ló bá ní kí n mórí wá o. ló bá bẹ̀rẹ̀ sí bú mi o. ló ń fọn bàbá mi ní 9 ló rán mi sílé. ńgbà tẹ́mi náà ò sì gbẹ́nu mi fálágbàfọ̀ tí mi sọmọ relé lọ gbèsè wá. èmi náà bá bó tèmi kódà mo ṣépèlé àìparọ́. mo ní kò ní gbádùn láyé. mo ní kò ní nísinmi. mo léwé ojú omi ìnísinmi. mo ní àtìlọ àtìbọn tẹrun orí ìrẹsì. mo ní àgànràdì ilé olókùú ó tó.
báwo ni tiẹ̀ ṣe rí Báyọ̀? ẹ ṣeun sà, ajẹ̀bísà ẹjọ́ rò, irọ́ ni Láìsí ń pa. ọjọ́ tó bá kú sà, ọ̀tọ̀ báyìí ni wọ́n sì rọ́ ẹ̀ sí ní tilẹ̀ ń tọ́lọ́hún. mo pè é lẹ́lẹ́nu rírùn, lóòótọ́ sì ni kì í rorin kì í wẹ̀, tí ẹni mo sì ń sọ o pé bóyá tọ́rọ̀ bá dùn yóò lè mọ túnra ṣe, gbàtẹ́nu ẹ̀ sì fẹ́ mọ lé kókókó jù, èmi bá fàgbà hàn sà. ṣé bí ìwọ sì ní Láìsí ń parọ́ ni? ǹbó ló wá gbà parọ́ nínú gbogbo ọ̀rọ̀ tẹ́yìn méjèèjì sọdà sílẹ̀ yìí? ǹgbà tó lè mí bú bàbá òun ni, ẹni tó bá fẹ́ dàgbà kò ní gbọ̀pá àgbà sọnù. èmi kàn pé ní lack of home training ni, ǹgbà tẹnu ẹ̀ fẹ́ lé bébébé jù. tí ò bá wá gbé èbó ni kó sọ. Láìsí ò gbé èbó, ṣé wọ́n ló wá gbé èbó? anyway, ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi. ìwọ Báyọ̀ ṣe sọbọlẹ́sàn tán, ó tún bẹ̀rẹ̀ sí ní lu ẹni ẹlẹ́ni, èwo sì ní tiẹ̀? ẹnu ẹni nípa ni, ẹnu rẹ̀ ìbáàrí bíi kòkó àgíríkì jù bẹ́ẹ̀ lọ. díẹ̀ ni ti Dòwú lára abéjì. ẹ̀kẹta ọmọ níṣe, ṣe bí classmate lásán ni yín. àwọn ìjẹrò ní pòwe kan, wọ́n ní wọ́n sọ fún ọ pé yàwé ẹ kú, ìwọ ní tiẹ̀ mọ̀ bàjẹ́ o. ọmọ ìsáyé wá ń tiẹ̀ o, àwé oníyà gánkọ́ ọ̀fẹ́ kókó sí kànga ni. ẹni afọ̀rọ̀lọ̀ tó ní tó ń bàjẹ́, kí ni kọ́ lọ́rọ̀ ó ṣe? gbà tí mo bá fìyà fọ́ olórí tán, ọmọ pé tiẹ̀ ń bẹ lára gbẹ̀dú àrán tẹ́gbẹ̀rún ọṣẹ ò lè fọ̀. wọ́n Láìsí sì rèé, ọ̀rẹ́ ni sí ọ létí òun ṣépè òun pọ̀fọ̀. ẹni ìyà ni ọ bí àgbọn bẹ̀rẹ̀, ẹni ọ̀ràn bí ìtakú. borí bá fọ́ Báyọ̀ lọ́la nísìn, ọmọ pọ̀ kẹrin àsámẹ́gun. lóòótọ́ Báyọ̀ ọ̀fẹ̀lẹ̀ kébò sí, ṣùgbọ́n aláṣejù nìwọ náà. aláṣejù, aláṣesá, aláṣetẹ́tí pọkàn ń bàbá. ó ti fàbàrà kékeré gba ní ńlá náà, ó sì tún jẹ ìyà mọ́pọ̀mọ́pọ́n bíi tiẹ̀. tí sàdájọ́ tán, ó fún àwọn méjèèjì lẹ́gba mẹ́fà àti kí tún á ní ẹ̀kẹ́lù ẹgba 6. títí sàbá nàmọ tán alápàdúpẹ́ ni. iṣu tí yóò rí gbà láti ọ̀dọ̀ òbí ọmọ lọ́jọ́ kejì yóò kó òní kèrémí. bíbélì gan ni tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. àyè ọmọdé ni wèrè dì sí lóòótọ́, pàṣán ló sì ṣeé já. tí Sàlímà jẹ́ òbí ọmọ o, ṣùgbọ́n ipò òbí náà ni wọ́n wà, iṣẹ́ òbí ni wọ́n ń ṣe. kò sí bọ́bọ́ ṣe sorí tìǹà kí o ṣe. ẹnìkan ní bímọ, ìgbà ẹni ní wò ó, ìgbà ẹ̀kan ní fọwọ́ ti lé, ìgbà láàmù ní fọwọ́ tẹ̀gbẹ́ ògiri. ọwọ́ kan ò gbé gbádórí. Láìsí kọ̀ kò gba kádàrá, ó gbà pé ìyànjẹ lọ̀rọ̀ ọ̀hún. kò jẹ́ bínú sí tíṣà o, májá bá ń sinwín amójú náà, ẹni a lè múra lẹ̀ dí mọ́. Báyọ̀ tó sì wá kanrú rẹ̀ sínú yìí, kò dájú pé ó lè dá a mú, torí pé ó ti rẹ̀ jù lọ lọ́jọ́ ìjà yìí ni sá. rọra bẹ́yẹ rẹ̀ lọ́lé. bí wọ́n ṣe jáde lọ́lé lọ́jọ́ kejì ní Láìsí ti lọ dènà dé Báyọ̀. àjẹgún ìyá ni ó jẹ ẹni tí ò tó ní náà, tí ń dènà dé ní àjẹgún ìyá ni ó jẹ. Láìsí jẹ àjẹyó àti àjẹsẹ́kù ìyà, ọkọ̀ rí ilé bẹ́sìn bá dání àtúngùn. Láìsí dènà dé Báyọ̀ lọ́jọ́ kẹta, ó tún jìyà ó mọ̀mẹ́lẹ́, ó jìyà ó jẹ́wé yá. ńgbà tó délé ní ọjọ́ kẹta yìí, ọfẹ́ ṣe lọ̀gbọ́lọ̀gbọ́ díẹ̀, ìyá kìí somi ọbẹ̀. gbúlò ní gbà á lọ́la, ara ní fàbọ́ sí. eegun orí kànrá àyà, àgídí inú wa jẹ́ bí o. wọ́n tún jáde tàì jáde lọ́jọ́ kẹrin. Láìsí ti débi tí wọ́n ti jà. lọ́jọ́ yìí bìbà làwọn ọmọ iléèwé wọn pé síbẹ̀. ṣe ni ibẹ̀ ń hógè bí ọjà. gbogbo wọn wá wo sinimá ọ̀fẹ́. má ṣe kúkú lògùn mọ́mọ́. ọkàn Báyọ̀ balẹ̀ ọ̀wù láìṣẹ́ kan láìṣẹ́ méjì. ẹ má bínú o. ó gbàgbé pé bá a bá fojú bẹ́ńtẹ́ wẹ̀rí, eré a máa gbé ni lọ.